gbogbo igun tó ń wò mí omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o àbí kí n sọ pé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu èwo ni ká lò nù méjèèjì ṣé ká sọ wípé omi fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni àbí omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu torí lórí ọ̀rọ̀ justice for Mohbad àfàìmọ̀ kan máa rán bàbá Mohbad lẹ́wọ̀n Ọlọ́run pẹ̀lú àwọn nǹkan tí mò ń gbọ́ yìí àfàìmọ̀ kan máa rán bàbá Mohbad lẹ́wọ̀n ẹ jọ̀ọ́ kí láǹfààní lọ́ọ̀yà tí bàbá Mohbad gbà kí láǹfààní SAN tó ń ṣiṣẹ́ fún bàbá Mohbad tá ò dẹ̀ rojú tó ọ̀rọ̀ láti jọjọ́ yìí débi wípé wọ́n tún ti bá débi pé wọ́n fẹ́ detain bàbá Mohbad lórí wípé wọ́n ní wọ́n ń ṣe investigation ẹ jọ̀ọ́ investigation wọn ni wọ́n ń ṣé bàbá Mohbad wà nínú ilé ńgbà tọ́mọ kú ni ṣé ẹ ti rí ìlú tàwa ṣé ẹ ti rí bó ṣe ń darí ẹjọ́ ríboríbo ìlú Nàìjíríà ni mo ti rí ibi tí ẹlẹ́bi tó ti ń jàre tí aláre tó ti ń jẹ̀bi bàbá Mohbad tí ó sì nínú ilé ńgbà tọ́mọ ṣaláìsí wọ́n fẹ́ detain bàbá Mohbad àwọn tó wà nínú ilé nígbà tọ́mọ ṣaláìsí kò sẹ́ni tó detain nínú gbogbo wọn tá a bá yọ owó àdúrà nìkan tí Yomi fi agídé mú tí bàbá ẹ̀ dẹ̀ lọ gbálẹ̀ ní ọjọ́ kejì àwọn bíi 14 àbí 15 tán wà nínú ilé kò sẹ́nìkan ṣoṣo tí wọ́n ti mọ̀ lẹ́nu wọn ẹ jọ̀ọ́ níbo là ń bá ọ̀rọ̀ justice for Mohbad lọ àbí torí ẹ̀ gan ni bàbá Mohbad gan ni wọ́n ṣe fi taratara sí ọ̀rọ̀ justice yìí mọ́ àbí bàbá Mohbad gan ní nǹkan tí wọ́n ń bò tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn public mọ̀ ẹ wò gbogbo igi tó ń wò mí ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ bá mi share ẹ jẹ́ kó go viral bóyá lè rẹ́ni tó máa tún ràn wá lọ́wọ́ bóyá lè ráwọn tó tún máa tún dìde sí ọ̀rọ̀ yìí tó tún jù wá lọ tó ọ̀rọ̀ yìí ò wá yé mi mọ́ ẹ bá mi share fídíò yìí kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV ẹ má bá mi ká lọ. wọ́n fi gba passport máa yẹ sílẹ̀ ìjọba fi gbé. àmọ́ ẹ̀rọ ń ba bàbá ni ọ̀ lè sún ìwọ̀n mi. Ayé máa yìí ọmọ àlè.
are legally married, it's not next of kin. And if you check up on next of kin. Your son cannot contest that name because that shows that girl àtàwọn tó wà ní ti àtọ́kẹ́wà tó kẹ́rẹ́ ẹ̀ sáà tuntun yẹn ìṣúná àtẹ́lẹ̀ náà ní ìdìbìdìbì yẹn. Ọ̀hún ní máa sọ bọ̀ next of kin yẹn. Wọ́n náà sọ bẹ́ẹ̀ kọ́ kọ́ta sọ̀rọ̀ kan yẹn ní family court sọ̀rọ̀ yẹn. But for not doing that, Sarah rẹ̀ fà fún wa bẹ́ẹ̀. Kẹ́rẹ́ àwọn ọ̀sán from a very distance. Two things now, ọmọ yẹn ti kọ́ ó ti request fún òun lọ́sẹ̀ náà ṣe tẹ̀lé ìtòun yẹn. Yóò dẹ̀ kọ́ mi náà. But olùfọ́ olùkọ́sù bàbá fún Kámẹ́rà Kánádà láti sọ sí pé ọmọ yẹn mú pé ìdá àkókò something for bàbá. Bàbá ṣe bẹ́ẹ̀ ní kí aṣọ àṣẹ ìṣe gently. Because for that pé wọ́n ní ọ̀pá àrẹ sí ìlú jẹ́ nìyẹn. If anything happen, go for me back to know. Because that girl make videos that pé bàbá ní pé àdéhùn ọmọ wọn. Ó máa fi bàbá sọ nínú most of the interview àti ìjọba rẹ̀ wọ́n tẹ̀ ti kó dání. So bàbá ti kó pọ̀ mọ́ ṣé bóyá peter lọ sí àti wà lójú ọlọ́mọ ọ̀tọ̀. Bàbá ṣe sue and cancel that girl before it's too late. Ọmọ ìwọ̀n tó ṣe o. That girl ní kékeré ni he has street all this relation lọ́wọ́. Yes, because she's a woman who has been power kiri. If a lady can sue his baba ọkọ, he has something on his hand. Or in her hand. Ó sọ ṣíjú ló fún láyé ṣe. Olúwa ti fẹ́ lọ́yà wo ló máa bá bàbá sùn òbí sísan sí tó ti gbà bọ́dé. Mo sọ sẹ́kọ̀ọ́ Mr. Rishi Jerry àti bàbá Ẹ̀sàṣẹ́tù wọn lè sùn mí because there is something ọ̀sọ́tọ̀ fún wa. Honestly speaking, there is something ọ̀sọ̀ fún wa. There is something that ọ̀sọ̀ fún ara àtọ̀. Ṣẹ́tìrì ìhàmìlì àfà. Àwọn náà mọ̀ nǹkan tó ń bọ̀. Ìyàwó sọ fún ọkọ ẹ̀. Lọ́yà ni wà á bẹ̀. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ náà. There is something ọmọ yẹn mọ̀. Yes, let's say the facts. Ó dẹ̀ ṣe pé bàbá yẹn máa ṣọ́kù ni. Ní lísì fi yẹn wọn lọ evidence yín dà wọn lọ evidence yín dà.
gbogbo wa San City la máa ń pè tẹ́lẹ̀ ta ló gbé Dr. Situ mi wá ó yẹ ká ti fura ti pẹ́ that woman was the first person to attack me doctor ni is a doctor kìdìkan kí ló gbé tó gbé yẹn wá fún wa àwọn èèyàn lé o wàláì tàlà ìyá yẹn ó fura rárá honestly Dr. Situ ṣẹ́rí statement a máa ń pè pé ẹ jọ Mr. Grace bá wa bá bàbá sọ̀rọ̀ wọ́n ti kọjá stage yẹn sìn. àwa la máa jáde bàbá wà lórí social media bàbá ò lè náwọn ò ní gbọ́ wa a máa call out bàbá ni but èmi ò bú bàbá nídìí láti bú bàbá a máa pé bàbá ní sí àìkíyèsí ni bàbá ní ọ̀ọ́lì sọ pé àwọn ò ní gbọ́ wa a ti kọjá stage kéèyàn kan bá bàbá sọ̀rọ̀ ẹ jẹ́ àlọ́ voice wa bàbá you need to listen to us that's it a ti kọjá stage kéèyàn kan bá bàbá sọ̀rọ̀ àṣírí ni o kan bá bàbá sọ̀rọ̀ la fi dé 2 years yìí o ẹ jẹ́ kẹ́mi mi. nígbà míì nǹkan tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ by
àwọn constituent ọ̀gá wọn ò sí around kìíní kan bẹ́ẹ̀ tí wọ́n táwọn wá sọ̀rọ̀ wọ́n wáyé káwọn lọ péjì àwọn evidence kan wá táwọn ní. Quickly, I use my phone, get the evidence and we created it. Àwọn akọ̀wọlé wọ́n ṣáà sọ̀rọ̀ wọ́n tún ṣe kìíní. But to cut the long story short, at the end of the day, nígbà tó di bí after 4, wọ́n á ní wọ́n ìṣẹ̀lẹ̀ ní pé they were not wọ́n ṣàṣọ àwọn nǹkan kan ṣáà pé wọ́n fẹ́ detain your agreement wọ́n ní detain wọn tí wọ́n wá rí ṣọ́ọ̀tì. And we try to get a ṣọ́ọ̀tì àwọn ṣọ́ọ̀tì tá à ń rí they were not forthcoming. Ilé jẹ́ ìṣù ẹ̀wà èèyàn lè rí náà Nàìjíríà ní mí náà nítorí pé àjọba mi gbé mi lè ṣe ṣọ́ọ̀tì bàbá yìí I have everything ó yá ẹ wá dára yín láwọn ẹ jẹ́ kí n ṣọ́ọ̀tì dáàdì. Ibi kan ti fẹ́ bí pé bàbá Mohbad nìyẹn o. Driving license nílẹ̀ wọ́n ní kíní kan òun mú voters card nílẹ̀ wọ́n ní rárá kíní kan wọ́n ní ṣé mi ní international passport wọ́n ní mo ní wọ́n ní òkè kìkì wá wọ́n ní kò sí nílò ẹ̀ wọ́n ní ṣé mo lè rí kọ́fì wọ́n ní ṣé wàá wọ email mi lọ́dọ̀ original kan òun náà wà ní wọ́n ti wá wọ email mi àwọn able to print it mo ṣàtẹ̀lẹ̀ sí wà nínú email pé Alice I applied for visas online àwọn tàwọn ẹ̀jẹ̀ ti ń bọ̀ let me search. Unfortunately, when they don't print it, I printed in color. I gave them. They checked it on tentatively on my girl. I was thinking it will end there. On my girl, tentatively, it will be a roll. Give our quadra, give our quadra. That was on the 4th, the other on the 5th. Picking Baba Padawa. June. Investigate ta ni ṣé bàbá wà ní ilé ni.
ilẹ̀ ń yọ̀ gidi gan. ilẹ̀ ń yọ̀. Sam Wahab Shitu is supporting. Omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gbogbo ẹnu mo fi sọ ní àárọ̀ yìí. For this statement tẹ́ pé yìí, gbogbo ẹnu mo fi sọ. It has means ṣé tí rí ẹ̀yin tẹ́ bá ń support bàbá Mohbad ní pé Sam Wahab Shitu is happy to send bàbá Mohbad to prison. Yeah. Gbogbo ẹnu mo fi sọ. Investigate on what? You are. Nigerian police that they did not investigate on 50 people inside that house. Wọ́n investigate àwọn tó wà nílé. Investigate on what? Àwọn tó ń mọwọ́ tó ń mẹsẹ̀ lọ́fẹ́ náà investigate. And Sam Wahab Shitu question wọn. Come baby tó ti question pàǹtí àbísọ̀ ń tù wá. Lórí kéèsì tí wọ́n fi pe bàbá Mohbad, petition tó fi pe bàbá Mohbad. Kí ni Sam wá wà fún? Tó ń gba millions. General Rangers, go ahead please. Okay, Mommy Arike Ade, can you run on please? Ẹ káàárọ̀ gbogbo lé o, ẹ káàárọ̀. Àpò ọ̀rọ̀ wọn á ní fi rọ ẹgbẹ́ o. Ẹni Monday ara jíjẹun. Ẹ jẹ́ má bínú, lákòókò mi rí ẹgbẹ́ request and you say you are going to work. Mi ò rí ẹ. Maybe you on private. Ọba lọ́lọ́dẹ please, ẹ má bínú, ẹ go ahead. Okay. Ẹni Monday ara jíjẹun. Iṣẹ́ rí láti ilẹ̀. Ní bàbá Shitu yẹn ló sì gbà bọ́dì. Because lọ́yà ènìyàn ṣòro tó wà ń bẹ̀. Mọ́mí àríjáde. Màsá bàbá rí ṣe o, bàbá rí ṣe o. Àyà Yínká olórí burúkú. Ìyàwó Mọ́lá olùsí tó ló fi ká máa ń tafẹ́ bàbá olórí bàbá oníyàwó mẹ́rin olórí burúkú. Àwa ló fẹ́ máa sọ̀rọ̀ síbi òbú jàmá. Ẹ bá máa block ẹ̀ náà. Ẹ bá máa block ẹ̀ ẹ máa sọ ní ìlú. Àkókò ẹ̀ bá jẹ́ ká no. Wọ́n máa ló sọ pé àmàlè rí justice. Ó máa ló ní ọba ní drug mà ní àbí ayé ẹ fẹ́ bàjẹ́. Àwọn ọba ní drug fẹ́ bá fún báyìí. Ẹ bá wa ṣí ẹ. Ó fẹ́ kí n bí ẹ̀fẹ̀ ìtòsí ló wà o. Ó ti gbàgbé ni. Ó ti gbàgbé ìfọ̀tò mi síta. Ẹ bá wa play ẹ̀ gbọ́kú ló ní àdèrí justice kí ló lọ gbógun ẹ̀ sí orí títí Àbújá fún. Abdulrahman máa gbé wọlé padà ẹjọ́ ẹjọ́ sáyé ló bẹ̀rẹ̀ fún Rangers ẹ̀dígbọ́. Wọ́n yé sí máa wọ iṣẹ́ sí. Àyíká yẹn bí ọ̀rọ̀ ilẹ̀. Àìsíta kò sí ẹ̀fàyà ní ìkálẹ̀. Ẹ bá pa ọjà mẹ́jọ onírẹ̀ yìí. Àyà Yínká ní chairman ní ọjọ́ ilé ọjọ́ house l'Abuja dán ìwọ wèrè. Ọjọ́ house ní chairman fi lówó ìfà. And I have to respect myself and let the bereaved, let them cry for their whatever. You don't know about so you understand, man? And if one got to share let you arrest me of your way. Why you? Tranquility, justice, guy. If you die, Banza. Nobody said you. So the truth comes out like now among us, and I sell me. People where I call big brother, big sister, that they sell me out. Yes. So you know now. So you just be good, okay? Just be good and please, if possible, draw back. Do you understand? Draw back for your safety. For your safety, draw back. Because if anything happens to you, Baba Mohbad not send you. If anything happens to you, anybody for this thing, this is where they see you, they don't send you. They will only carry you, they explain, they analyze. You understand? They will carry you, they analyze. They will use it, they collect lion.
come out from cell. I see a voice note with a record. If Paparano can come and insult me, then who again? Who I'm not offended? Person why I like so much. Person why they say like, okay, but that person. So if Paparano can insult me, if my own bio, whatever the things, don't talk to you like that. Can say things about me. And yesterday, if you called me, I think everything is fine. Let's move on. Everything is fine. So if stay off, Beckys, stay off. For sanity, stay off. Or try now when you're shitty be by. It has been a thing of me that if I want to do something, I will do it. You understand? If you can hear me well. If I want to do something, I will do it. Not to gain love or anything from anybody. It's from my heart, You get it from my heart that I didn't do my things. If you shame with anybody, praise me, I'm getting body anything for me. No man shame from the depth of my heart. Yes, to fulfill all righteousness, I must shame God. Let me do. So Becky is for your own sanity. I know they took me there, they did not see anything. They did not see anything, no evidence against me. Oba was even telling me, you understand? So when I don't have a sponsor, and they did their decision, they realize I don't have. But you know the one to sponsor me. Oh man. And here I am today telling you, because I know you have a good heart. You are doing it from your heart because probably nobody is your friend. I'm a bros, I tell you. Nobody said you, but don't die. Not nobody if you get any just for that, but I tell you. You might have large passport with it. We know. So when I don't have a sponsor, and they did their decision, they realize I don't have. I did my thing myself. So and here I am today telling you. Because I know you have a good heart. You are doing it from your heart because probably nobody is your friend. I'm a bros, I tell you. Nobody said you, but don't die. Not nobody if you get any just for that, but I tell you. You might have large passport with the thing. Only the matter don't like. It's bigger than what you think. Thank you very much. Please, where is the general question has left? I've got a question for him. Unfortunately, he has left. I wanted to ask him a question. But nevertheless, no problem. First and foremost, let everybody that has ears listen attentively. Anybody tí kò gbọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn gbogbo ẹ̀yin ojú tó ń wò mí gbogbo ẹ̀yin lólùfẹ́ justice for Mohbad ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn pẹ̀lú nǹkan tẹ́ gbọ́ nínú voice note ibo lẹ rò pé ọ̀rọ̀ justice máa wó sí ṣé ẹ rò pé bàbá Mohbad ò ní fẹ́ wọn panu nínú ìtàn bábọ̀ yìí wọ́n fẹ́ dọ́gbọ́n kéjì ọ̀rọ̀ yẹn sí bàbá Mohbad lẹ́sẹ̀ kán lè fi pẹ́ǹdì ọ̀rọ̀ yẹn Nàìjíríà tèmi mọ̀ tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ gbogbo àwọn tó wà nínú ilé gbogbo wọn ni wọ́n máa kó ló wá di wípé Wùmí ò tiẹ̀ fojú ba station rẹ̀ débi pé bí wọ́n máa fojú ba ilé ẹjọ́ ẹ wò bá mi share fídíò ìkẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV kí lè rọkàn yín ẹ bá mi fi hàn lábẹ́ comment section mo tún padà bọ̀ ire o.